Iba lọ́wọ́ ẹlẹ́dùn márẹ̀ ọba, àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Tó, wọ́n ní ojúmọ́ kan àrà kan. Mo kí wa, mo sì kí wa káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ ti LearnCity. A ó rí wípé ara mọ̀ǹdà ni tòní. Wọ́n ní tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ṣe lọ, bẹ́ẹ̀ náà la ṣe máa ń sọ kíni, la ṣe máa ń sọ òkú rẹ̀. Tó, nínú ìkẹ́kọ̀ọ́ wa tòní, ó ní ara mọ̀ǹdà kan tá a fẹ́ ṣe. Ó ní àgbéyẹ̀wò kan nínú èdè Yorùbá tá a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Lónìí o, a ó mọ ṣe àgbéyẹ̀wò àwọn ìtàn kan. Ìtàn ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n ní ohun làá mọ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àwọn àgbà náà ná kúkú bọ̀. Àwọn náà ná ní wípé okùn ò ní gùn gùngùn kó má níbi tó ti ṣe kíni tó má ti gùn wá o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ wọ́n ní pé odò ò ní sàn títí kó má lóríṣun. Wọ́n sì ní odò tó bá gbàgbé orísun wọ́n ló ṣe dandan láti gbẹ̀mí. Tó, nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wa tòní, a ó máa ṣe àgbéyẹ̀wò ìtàn Yorùbá. Kí ni mo pè ìtàn Yorùbá? La ó máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa wíwo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìran Yorùbá gan náà. Àwọn wo là ń pè níran Yorùbá? Ibo lorísun wọn, ibo náà ti wá. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan nítorí pé a ó jọ jẹun láà ẹ̀kọ́ ti tò níní. Ìtàn Yorùbá ni a ń ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ ti tò ní. Mo ní moríbá, wọ́n ní ewúrẹ́ tó wọlé, wọ́n ní tí ò kágbò, wọ́n ló dẹran àmúṣe ni. Ó ní àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kíni, tó wọlé tí ò kágbò. Wọ́n ní irú wọn ló máa ń ṣe kíni, ló máa ń dẹran léyá, ló máa ń di ẹran tá à mú pa tá à mú so. Tó, moríbá lọ́wọ́ Elédùmarè, àkọ́dá ayé òun àṣẹ̀dá ọ̀run. Ọba lọ́wọ́ ọmọdé, ìbà lọ́wọ́ àgbà, ìbà lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ ohun gbogbo, lọ́wọ́ gbogbo adarí wọn. Tó, a ó bọ́ sínú agbami ìtàn náà ní làgbádì gan. Ẹ wò ó, ẹ fi kàlẹ̀ sí i, ẹ̀jẹ̀ á máa bóyá èrè àníyàn ń bọ̀. Ẹ wò ó, tá a bá fẹ́ tọpinpin ìṣẹ̀dálẹ̀ ìran Yorùbá, ẹ wò ó, ìtàn làá fi tọ́. Ìtàn bẹ́ẹ̀ sì pọ̀ lọ jaburata. Ọlọ́kọ̀ òjọ̀kan kúkú ni gbogbo àwọn ìtàn. Ṣé báwọn Yorùbá náà ná bọ̀? Wọ́n ní bọ́mọdé ò bá tàn, wọ́n ní yóò kúkú bá àrọ́bá. Àrọ́bá tá a sì ń wí yìí gangan náà ni bàbá ọ̀tàn. Àwọn àgbà náà tún ní, wọ́n ní ọmọdé ló lórí, àwọn àgbà lónítàn. Èyí wá fi hàn wá wípé kọmọdé tó dáyé làgbàlagbà ti ń pìtàn. Ìtàn tí wọ́n sì ti pa sílẹ̀ yìí náà kúkú la dáyé bá. Ìtàn táwọn babá ńlá wa tán ti pa, ṣebó náà la dáyé bá. Ìyẹn ló jẹ́ ká mọ̀ wípé dájú ìran Yorùbá, wọ́n ní ìtàn
toro mo isedale won ah ewo aseju ni tabi asodu ni pe atorun leye kan ti wa gbogbo eye patapata no ni bi tan ti wa nipa ti a ba nsoro nipa itan itan o je akosile itan wa fun akosile to wa fun ojo to ti pe itan wa fun akosile ojo to ti pe wa lai wa se ti leso akosile ojo to ti pe wa ni itan iwase yoruba ṣugbọn atenu denu ni won a ngbe a ngba latenu enikan bo si enu enikan kuku ni awon agba lo ni ile ti ko se ojo eni su a kuku le mo okukun iberin amo ni soki lala ifakoko sofo awon agba je ko ji wa wipe awon o pitan gẹgẹ bi aroba ta ba won je ko yiwa wi pe ile yoruba o se kini o ni orisun iran yoruba o ni bi tan ti se wa gẹgẹ mo ti so wi pe o do nisan titi titi ko ma lorisun iran yoruba won lorisun ibo ni iran yoruba ti se wa bawo na se tanka awon pe ni agbala aye lati ri awon omo yoruba lati ri iran yoruba ti won ti so oro yoruba ni ile burasili ni ile kuba ni abidjan kodo fua ri awon omo yoruba to wa nbe amo sa ibo ni awon iran yoruba ibo na ti se wa kilo disu won